abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa o fi sako ibala olorun mustafa o lo mu mi se je ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo ohun mi ni o ni ojo isinmi loruko jesu mo wi loruko oluwa isinmi ayo o ma de ba aye re aye re ma fo igbe aye re ma dara ori aye ko le gbagbo de okan re ma bale olorun a dun o ninu olorun a ya o lenu be ni yori jesu oluwa wa amen oruko mi ni apostle dr smo mustafa jp baba sebi oba lati jo seed of God church land of reality sebi oba bus stop bare mu idiobi airport area ni ilu ibadan waka bus seed of Christ godin church olorun mustafa joko sibe to nse be inu ri ajo atadua 50 days fast and prayer ara je for post to smo mustafa jp baba sebi oba lodo odun ye 2021 gbogbo alase yori eyin ni jesu je pe o ye je ara gbadua lati ojo sunday 17th January the Sunday 7th March the Jesus you ti kanale emi ase ti lori o agbara ase yori power of success ni akuriri ajo awe gbadu ati 2021 yi orere gbogbo to soro se fun o afa 10% iwa laye agbara olorun to fun ninu aye post smo mustafa baba se bi oba yo nda agbara igbere de ise rere ase yori abalu yo fun wa na gbogbo ajo sunday ago mejo owuro ni se agbara ti ma bere agbara lati se bi oba gbogbo ajo wednesday bere la ago mejo gbogbo enemy just seed of Christ going to church international lati ore meji obu junction tabi airport road ese folo kada pe church je bi oba le nlo laarin awe agbadua 50 days the 2021 yi ni o ore wa wa agbadua iwo na ma se bi oba olorun to po ni pa ati agbara jesu omo maria mo sure ni oruko re gbogbo re ba gbagbo loruko jesu pa mi ya won lenu amen Loru college orun aya o lenu. Amen. Wari anugba. Amen. Jesu Oluwa wa. Amen. Ma gbagbe je ki handkerchief yen ko wa lowo e. Iyen ni mantle to ma lo ni ene ati bera dry lati ojo meta. Loruko Jesu wari anugba. Amen. Abala ala ni a wa bayi. Iranse kan ni won la la won la won ri loju ala won. Wi pe awon ba awon oyibo sise. Ise awon loju aye ni apoda iyen painter awon to mo kunle loju ala na olorun ri pe awon oyibo to ba se won po ohun wa wa lori orule lati ma kunle awon kan na wa nsale awon na nko ni won yo ni oju ala re ori eyi lo wa to de taji itumo ala re ni wi pe igbegari nigba teyan ba rira e ni ori orule gbogbo igba to ba ri ara re lori orule igbega ni eyi ni je sugbon oda loju ala ko fagbara dara to be orin to ngbo o tumo si ayo to nbo ni waju re o le je pe isare lo wa bayi but olorun si ma fi orin ayo si o lenu ti wo na wa loke awon oyibo ni wi pe o sese ko ma lo si ile oba o sugbon wa wa ni ipo giga ni ojo iwaju loruko oluwa mo wi fun o pe ileri olorun ati majemu re o ma se mo lara number 2 won la won ri loju ala won won la won pa won wo inu oko oju irin reluwe loju ala re olorun ri okunrin agbalagba kan ti o wole won no de susara o de ba awon si to wa ninu oko Olorun de dide lati ran lowo be ni o bataji reluwe ni oju ala o tumo si extended family en idile kan idile kan idile kan ti won sopo ni reluwe je now agbalagba to ori yen o tumo si pe ni leta ati bio ame kan wa nbe to mo affect opolopo eniyan baba baba nla ile yen gangan ibe ni ero ti wa on lo fi ami yen sibe so e ma wa gbadura gbogbo ami ajoguba ni iran yen ki olorun ko se kini o ki o pare wa ri pe o fe ran baba yen lowo yen ni pe won ti mo na adura
je ka won to ku ko mo ke jo gbadura adura ni ngba agbara o ki gba loruko Jesu gbogbo en tin gbo mi gbogbo ami koira ninu aye re o ya ko pare loruko Jesu amen number 3 you know say won la won la la pe awon ri pe awon sa igbin sugbon le kan olohun wa ko igbin na fun enikeji ohun loju ala re olohun wa gboju soke ohun wa di ti won ko in capital letter wi pe day d a y ohun de gboju sapa osi ohun to ri aworan Jesu Christi oluwa wa gadagba gadagba ni oju ala re be la ka iran na kuro loju e eyi ni o han kedere wi pe de yen tun mo ti pe ojo oluwa on bo kankan ah o bo la wo somo o bo bi o le loru o bo pa teni kan ko mo tete sa sala fun emire tori na mura oni se bo on bo lati kore si inu ogba re loruko oluwa emi ati iwo ani so ile nu amen gbogbo eni to ngba mi agbagbo loruko oluwa ala ebi iran ebi ko le se mo lara amen Jesu oluwa wa amen a be glory se bi oba ni si oni wa ah ibi ni olorun mi mo ran oro re jade gbogbo eni ba gbagbo ni ko fi oro iya lenu loruko Jesu owo iyanu o ma wa ori alaanu to ma change story e loruko Jesu wa pade e amen lo ni ojo isemi loruko Jesu wa ri anugba amen yo de dara fun o amen Jesu oluwa wa amen o su yi o ne ba lo ma kasele mo de mo po re gboro gbo ta ba ri ogun kan to ba ri re ajo lati ibere odun titi di oni loruko Jesu o ma bosu ilo amen ogun ni ja o amen Jesu oluwa wa amen emi gba bi pe a ti soro nipa ohun ti a npe ni apere igbagbo a ti so oniruru sugbon loni mo fe so nipa awon iko Olorun gan papa awon fura ara won apere igbagbo ni won mo ma fi die mule ninu iwe mimo now eje ka bere ni ti aposteli ti a poruko re ni peteru nipa to won ati johanu won rin ajo to ba ka story yen dada wa ri wi pe won so tele won de pase fun okunrin ni to yaro lati inu iya re wa won ni ko dide komari but man yen wa nbe ko dide I said it ti jade agbara ti kolu but man yen ko dide number 1 ko gboru eri ko mo pa mireku ko mo nkan tan pe faith so o kan wo na ni pe eh kini wi ani ko fu alowo but man yen pe o se kankan kan o gbe igbese kan ni verse 7 isi apostoli ori keta nipa to di ese keje e ka jade kilo wi o si fa ni owo tun owo iko olorun alaye owo won yi sowo lasan o fi owo re fa dide yes o si gbe dide yes ni oju kono loju ese ni ese re ati egungun koko se re si mu o de mokun loju ese mo gbe owo mi soke bayi ta lo gbagbo loruko oluwa o ya bayi yanu re amen o gbe owo re o de fi di mayan mu o de fa soke loju ese a second wo koko ese re o de mokun ese ti o riri o ta ni o ti dide to wa ona ti dide ni oruko oluwa mo so tele saye o ma dide amen igbe aye ba dide amen ise re ma dide amen be ni yo ri amen iyan ni kankan o je mo pe awon ise ami ati iyanu lala sele the same peter yen o jiji e sadu e o je mo pe awon eyan nigba ti won araye fowo kan won so ibi ti sadu e ma gba won wa te awon elese sibe awon na tun gba iyanu lo be ni because
iko olorun o ti be ni line koja ni ko tori wura to dan o ti line koja ki iko olorun to soro ki aye to gbo o ti line koja iyen na adura to ni agbara e ja we se apostle kan na ni ori karun e ba mi kai se ke dogun ke lo wi so be ti won gbe awon olokunrun won gbe awon olokunrun awon alesan won ko won sile awon abirun jade si igboro yes ti won te won si ori akete won te won tori ibusun won ati owin bi irogbo ko yes bi lo won pe bi peteru ba nkoja ni ki ojiji re bo ba ti nkoja ki ojiji e ko bere si ma se ti le sijibo ro pa triga po shalia tani ngbo mi bayi oro ti mo ro jade ase olorun wa ninu re oya ko se yan laye so awon iko olorun on ko tu won ba lo si ara won o ti gba ina sara o ti di apere igbagbo alabajo to ba ri awon eniyan ti ranse olorun ba koja bi kan wa ri elomiran a gba be koja koda awon miran won fo kan oko ti iko olorun to lo Hello, mi na fo kan iseti aso re eni kan lo ko se kini yen omo bere ah onisu aje odun mejila ohun lo olorun kokon lo to fi kini yen han awon yen pe ase to ba fo kan iseti aso jesu ase ya no sele iyan sele ninu we mark lori karun ese 29 ati ese 30 yen ko la fe ka sugbon e wa ri pe awon iye won ti wa si pe ah gbogbo o le ri o e ja ma so ba se le fo kan He said, "Ti asore." The same map, chapter 6, verse 56. Nkan kan sele nbe. Awon alaisan ki lo sele e ka jade. Nibi kibi ti o ba si gbe wo. Ibi kibi ti Jesu ba ti wo. Ni ile to gbogbo. Ni gbogbo ilu to ba de. Tabi ilu nla. Tabi ilu nla. Tabi oroko. Yes. Won gbe awon olokunrun kale ni igboro. Won gbe awon olokunrun kale, won gbo won kale ni igboro. Yes. Won si be pe. Awa be pe. Ki won ki o sale fowo kan ise ti aso re. Sa je ko fowo kan ise ti aso re. Yes. Iwon awon ti o si fi owo kan. Iye awon to ba ni ori ofe ati fowo kan. Amu won larada. Be ni. Tori pe won ti la ina koja gbo mi dada. So ori iko Olorun to ba ti gbadua debi pe ina Olorun so kale sinu aye e. Oh my God. Loju ese. O ti di na fun ara re gbo mi dada iko olorun won le pe mewa won le pe ogun won le pe ogorun awon kan ma tira won bo ina dura igbe aye won o ma yato gbo mi dada epo teri epo pupa iwo gbe kanawo ko wa dana si die to ba ti dana si die wa ri kan to ma sele o le do tele but moment ti na ba debe amale a light be ni kolorun ri ti kolorun ba de gbadura gidi ato sawon adura sese awon adura kan be tawon kolorun ba gba ni monoti bi odun bi marun kan seyin a lo si ilu kan ta pe ni lokoja nigba ta debe a lo se crusade nla kan ni stadium na oni wero kan wa nbe nigba to ri o lawon ile o ki se lasan oni ise yanu ti poju pohun o gbagbo pe ni o le je lasan sugbon nigba to lo ma se leyin osu melo kan irin ajogbo abadan o treti church wa nigba to ri ba won omo olohun se ngbadua hey only this one is too much olohun gan o le roro to ba ri ru adua tan gba yi yo dai na sinu awon eleyi ah alabajo be ni awon ina adua wa ti ran solo ma tara won bo be ni oni ru awon eko ti an ko lowo lowo ni ojo saturday lago makanla awon oro to lagbara ni awon iko olorun ayi adura ti wa ogbodo yato be ni mo ro oro jade se to ngbo mi agbara olorun alaye o ma wonu aye e gbo mi mo connect mi mi pelu anka chief to wa lowo e I mean the man to wa lowo e bayi mo connect mi mi pelu re loruko jesu ti nasareti o ma se ise agbara amen agbara gbagbo ninu igbagbo ni iyanu wa ni oni o ma lagbara a ma dana dua mo ma so tele saye ta ba de pade adura ti one eh awon adura la ta gbe wo osu tutun ti se osu february o ma waye leni enikan gbo bi bolo wa ko tin gbo
mo so tele saye e loruko Jesus oya gba yanu re amen apare igbagbo ti iwo ba lo loruko Jesus ina mi ma o ma la koja amen Jesus oluwa wa amen lo jasi ewe ewe oruko yin ati bi ti e tin pe oruko mi ni Bayo lati Eko Bayo Bayo Balogun lati Eko lati lu Eko kini to lu wa se fun yin o du pe ni owo Olorun anti mi kan lo ni ki ma gbo jibi oba lati gba fun mi de se nbo iyanu le iyanu lo Olorun se ni wa yin tele tele mo ma ma wo le ki to jeun wo lati gba na Olorun se iyanu e to wa jo mi loju ju ni ibere odun to lo nkan ko sele si omo mi apa bi gbe yin gbe o kan le subu loju ju ta ma no wo le lori mo wa si ipade te se fa faya ni o ba bo ba ti mo ma de be e se pari mo sare lati ri yin bo ni pori ofe Olorun isa bere ti e de ko sa gbowo lu pe ekun mi o pari o to digba na a ma ngo mi sile a ma fo mi gbadura ati nkokon a ma mu ti ba wa owo tabi nkokon sele ti ma ti le korin be ti ma se niyan Olorun Mustafa o be ti ma se niyan e tu ti se yi o mu mo pe wa bi ti mi o lero re ori yen ma ti be jade ojo yi o tu wa sele ni around December o mo tu se ba se wole niyan lo ba se bi pupa yin de ta bege si pari oruko e ba gbe ororo tori mi raye re yin won ororo ti to lojo yen wo lomi ti to ko si gbagbo ra omi mo sa nge lomi omi ni samani le na mo ma lo mo mo wa ri empty ke yin ni le bo ike yen mo ma ja omi si na okay mi ti gbagbo mi de empty ke mo ma ja omi si le gbogbo ororo mo gbe dani ma gbo ororo si le to ba se da ororo isi le mo ni daddy o sa come to life lati igba na Mo ma pari ile kon ma ko le ko to di December then last year ile kon wa 13 what you ra ka ti ra ka lati joy o ti to bi odun meka se nkan kon be bo gba to ma laarin 28 to ko to di new year yi a bere ise lori re wow o pe ni owo Olorun be Olorun se o eni fo mo sise ranse o ah me Jesus se bayi a ma dun loruko Jesus ati eyin atomo ati aya yin abo Olorun ma daju lori ami ni pa ni igba miran ko ma ma ni gbogbo ya se ba ni 500 o o ya 1000 iye kini ko ba je 200 ba to ya pa account number de ti wa loju be mo ma so iyanu de ma sele leyin o dupe lowo Olorun Olorun seun bo gbadura fun yin loruko Oluwa ogun to se ko ni gberi mo loruko Jesus owo Olorun atagba re ko wa nyiri Amen. Ona la fun loruko Jesu. Amen. Gbogbo en ba ngboro ri ton ba ti gbagbo orun aya won lenu. Amen. Jesu. Jesu Oluwa wa. Amen. Loruko Jesu. God bless you. Iwo le ri ko. Mami sare wa gba igba la re o ko to pe. Ehe, mo gbadura fun gbogbo eda to nwo mi to de ngbo mi lowo lowo. Loruko Jesu orire oni gbabode. Amen. Matthew yen fi sori. Fi sori re mo se so. Loruko Jesu iseda re oni gbabode. Amen. Iseda re oni sun ninu agbara eje. Amen. Somo re oni sun ninu agbara eje. Amen. Taya re oni sun ninu agbara eje. Amen. Ti o ba gbagbo pelu mi loruko Jesu iseda re loruko oni gbabode. Amen. Sare pariwo Oluwa ibi ti aye duro si lati pa mi lekun lori omo Oluwa koja
kí lẹyìn ọgbà ẹ sọrọ àdúrà orúkọ jésù orúkọ jésù orúkọ jésù ẹ mi mímọ o ayọlọyọ èmi ni ayọ láti pa mí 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 láti gbe soke boja ma ture gbe soke apere gbagbo mi ni oluwa jose agbara fun mi asara dro oluwa jesu oluwa jesu oluwa jesu eh mi mi mo ayelele apere gbagbo mi oluwa jose agbara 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 oluwa mama ibi ti o ti taja ye loruko jesu okuta oni wobe amen ti o ba ti fi apere igbagbo e sa lo fi gba loruko jesu ibi ti o ti sise aye oni mu obe amen ati wa tomo loruko jesu aye oni mu o amen sare fi matu ye sori to ba ri ami meje se loruko jesu iseda re oni sunu agbara eje amen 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 agbara ti mo nilo ti ma fi bori ota mi olorun mi olorun mi olorun mi ti o yi pada mo gbadura ni oruko re gbogbo eri ba gbagbo loruko jesu oluwa won lagbara amen agbara bi ti gba ni loruko jesu o ya gbagbara amen mo ni ko gbagbara amen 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 gbagbara adura amen jesu oluwa wa amen loruko jesu wa ri anuba amen adura yi wa lati fi gbadura number 1 lati keko number 2 niyan number 3 o na ni pe mo fe ko mo wi pe iwo gangan fun ara re olohun fe lu o adura re olohun fe fi se iyanu so fira re sinu adura ki e de ma keko ko de mo wi pe eni to da aye ati orun o setan lati da olare mo wa so tele bi oluwa tin be ti emi re wa na waju oluwa eni ti emi duro aye ira fo amen ni ore kan iranse olorun ibo ni won nigba tan ni ka jo gbadura awo gbagba adura ni ilu ekojo na oni agbara oni man of god oni this is dangerous prayers be ni iko lorun wa gbadura iwo papa amo pe o ti dina eja mura ka gbadura adura ni ngba agbara o ki gba e increase adura yin e increase gbogbo e iwa laye olorun ninu aye re o fe farahan o fe sisi agbara iwa mimo re e increase e be ni sumo olorun dada tori po fe sumo e ma fa seyin kuro odo olorun o lewu lati kuro lodo olorun baba ku odo olorun ibodo nlo mo gbadura bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa ti emi duro aye ira fo amen e mo gbagbe pe program one akanse ni be ni ta ma gbara ti eje jesu awon ide to pe ninu aye niyan ti o ti ja ja pade laaro yi loruko oluwa ide yen ma ja patapata amen gbogbo branches wa pata ni program na ti ma waye beni e kan lo su ni loruko jesu aye ira fo amen yen nikan ko ola ni 1 2 3 ta pe ni Bethesda prayers ha ola yen ona ma ni agbara beni ola je Monday o je on the 1 wo su keji ja pade lola ka jo gbadura ojo meta la fi gbadura a ma bere lago mejo a de ma pari lago mokanla wakati meta pere ni babi dada bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa eni ti emi duro ogun to da oduro soju kana ogun yen ma pare amen mo logun yen pare amen wa de ra anu gba amen ko no ba sile fun ebe adura tabi ibere 0704178-0219 send the message as relay 0808208888 loruko jesu wa ri anu gba amen gbogbo e te ti fun wa ni owo iranlowo
emi mi ma ri o o de ti mo ise re mo gbadura de oruko re loruko jesu o ma ran o lowo amen gbe te ti se ti pe ti pe atete tu ma se le ni atete tu ma se olorun mi to ri o loruko jesu o ma dide fun ran lowo amen o le dale kan wa amen te fe se ti o ti so na loruko oluwa mo ti gbadura fun loni ona re ma la amen mo lona re ma la amen lati ona ojo isimi isimi ayo okan orun afi fun o amen yo le dara fun o amen number is sile 3032670285 agbe mustafa solomon mosi jade ni first bank loruko jesu aye ra fun amen awon kan te nse yi na la fi sa awon programs ti en gbo lojo ojumo lori radio ni soji from one place to another owo yen na la nlo bi ohun elo o na ni keke ihirere loruko oluwa mo gbadura bi aye re se ntesu waju mo wi fun o pe ko ni wale lai lai loruko jesu amen iyan lojo bi oni ati ete se wedding anniversary mo gbadura fun aye yin afun amen o ma dara fun yin amen okan yin abara amen e ori anu gba amen loruko jesu e to re ate olowo amen mo gbadura fun sorry matu tin be lowo re yin ase ni mo fe ran sibe je ki matu e ko wa loke iwo ti matu e ba wa lowo e na soke ti o ba si matu yen lowo e aso to ba ti ri kan na soke mo ran yin na agbara ti e je jesu sinu e oya ko si si agbara amen ko si si ame amen ko se mlada amen ko se tusile amen ko se dande amen ku ta ba wa ni oja re loruko jesu to ba fi gbe ibenu okuta ma pare amen ti ai saban belara re to ba gbele ori ara re loruko esan ya pare amen o ma sisi agbara oko to ba lo bi apere gbagbo e je jesu ko ya ti ma amen o ma sisi agbara o ma sisi agbara o to egba yanu o gbe te wa nu de orun tu yi sile amen aye ra fo aye ra fo o ma dara fun o ara nu gba ori ase ase bi oba o ko ra jade be ni yo ase bi oba wa ti ri be ere yi pa jesu oluwa wa amen eyin ilu eko e ma mura sile ati ipinle ogun e mura oli nbo lagbara olo ojo meta gbako la o lo ni ilu eko on the 17th 18th and 19th of February ambo loruko oluwa aye re fun amen o le dara fun amen jesu oluwa wa amen mo wo so ya pe emi gogo le ri ko